ẹni rí kan ẹ tó fẹ́ kú pẹ̀lú ẹ o ọwọ́ ẹni tó ti sọnù ń kọ́ ayé la bá ayé la fi sílẹ̀ sí ìrònà wẹ́yìn rẹ̀ wò. Àgbájọ wọn máa ní wọ́n ló gbẹ́rù lórí àwọn ọmọ wa ẹ má má jẹ́ kọ́ tàràkà. Èdè làrí o kò má sẹ́dá tọmọ̀lá ìṣe láyé yín ẹ̀dá kan tán lẹ́yìn ni. Kápára pọn kárórí kojú ó tẹlẹ́gàn lágbára bá mi ẹ ṣàmì àṣẹ àmì àṣẹ. Ọ̀pá kan ò péjọ ẹ jẹ́ kojú yín là kẹ wá rí wípé pẹlẹbẹ sọ bẹ́ẹ̀. Àgbájọ wọn máa ní wọ́n ló gbẹ́rù lórí àwọn ọmọ wa ẹ má má jẹ́ kọ́ tàràkà. Èdè làrí o kò má sẹ́dá tọmọlá ìṣe láyé yín ẹ̀dá kan tán lẹ́yìn ni. Ẹni rí kan yé tó fẹ́ kú pẹ̀lú ẹ o ọwọ́ ẹni tó ti sọnù ń kọ́ ayé la bá ayé la fi sílẹ̀ sí ìrònà wẹ́yìn rẹ̀ wò. Ẹ̀gbọ́n àgbájọ wọn máa ní wọ́n ló gbẹ́rù lórí àwọn ọmọ wa ẹ má má jẹ́ kọ́ tàràkà. But
atomode ilu moju ba ki ba mi se o iba o ki lo wi no money agbagba ilu moju ba ki ba mi se o iba o.